Jesus. In the name of Jesus Christ. Ó rọ̀ mí lọ́rùn láti ṣe ìfẹ́ Ọlọ́run. Ẹ̀mí kan ní. Ó rọ̀ mí lọ́rùn láti gbọ́dọ̀ sí Ọlọ́run. Ẹ̀mí ni. Ó nílò ẹ̀mí yẹn láti balẹ̀. Ó nílò ẹ̀mí yẹn láti balẹ̀. Ó nílò ẹ̀mí yẹn. Ẹ̀mí tí Jésù ti gbọ́dọ̀ sí Ọlọ́run lẹ́nu. Ó ní bàbá ṣé wọn kò lè jẹ́ kí agbo yìí kórè kọjá ní. Bàbá sọ wípé ṣe ní bákan la ṣe sọ sí kó tó wá sílé ayé. Ó ní bàbá wá yẹ pé bẹ́ẹ̀ náà ni mo lè ṣe kí ògo ayérayé kó lè jẹ́ tèmi. A jẹ́ pé mo ṣetán. Ẹ̀mí kan ní. Rẹ́sà! Ẹ̀mí mímọ́ ní. Rẹ́sà! Rẹ́sà! Bàjẹ́ bá. Ẹ̀mí ìrọ̀rùn, orí ọ̀fẹ́ ìrọ̀rùn láti ṣe ìfẹ́ Ọlọ́run. Bàjẹ́. Ó wọlé sí ẹ lára, ó wọnú ọkàn rẹ, ó wọnú ẹ̀mí ẹ, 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 ó wọnú ẹ̀mí ẹ. Ó wù mí láti máa ṣe dáadáa, bọ́ọ̀tù kò ṣeé ṣe fún mi. Jákọ́bù náà ó pariwo bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni ó pariwo bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni ó pariwo sọ́ọ̀bù náà pariwo bẹ́ẹ̀ pé ìfẹ́ àti ṣe nǹkan rere wù mí ṣùgbọ́n lọ́wọ́ kò sí agbára fún mi láti ṣe agbára tí Ọlọ́run ràn lọ́wọ́. Ẹ̀mí ni máa ràn ẹ́ lọ́wọ́ láti ṣètò tó lè ṣàmì. Ẹ̀mí ni máa ràn ẹ́ lọ́wọ́ tó lè ṣàmì. Ẹ̀mí ni máa ràn ẹ́ lọ́wọ́ láti ṣe nǹkan títọ́ Ọlọ́run, láti ṣe àṣẹ Ọlọ́run bíi ti Ábúráhámù. Ẹ̀mí ni máa ràn ẹ́ lọ́wọ́. Bọ́ọ̀lù sọ pé ta ló àgbà mí láwọn ara kíkó yìí bí èmi bá fẹ́ ṣe rere ìgbèrò jásí fún mi. Ẹ̀mí ni máa ràn ẹ́ lọ́wọ́. O nílò ìrànlọ́wọ́ Ọlọ́run sí ìpinnu rẹ̀. Ìrànlọ́wọ́ sì gbẹ́dọ̀ dé láì bá ìpinnu nínú ọkàn rẹ̀. Torí pé ìpinnu jẹ́ ilé tí ẹ̀mí ìrànlọ́wọ́ Ọlọ́run máa ń wọ̀ tó máa ń jókòó sí láti rẹ̀ nìkan lọ́wọ́ láti ṣe ohun tí Ọlọ́run bá sọ pé kó ṣe. Bí ọ̀run bá rẹ̀ lọ́wọ́ ìpinnu rẹ̀ àtàkà ṣòfò. Lórúkọ Jésù Kristi ti Násárẹ́tì, ọ̀run rẹ̀ lọ́wọ́. Ẹ̀mí máa rẹ̀ lọ́wọ́. Ó ṣe bẹ́ẹ̀, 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 ó ṣe bẹ́ẹ̀. Pàṣẹwọ̀ rẹ̀ fún yẹn sọ̀rọ̀. Pàṣẹwọ̀ rẹ̀ dáadáa. Pàṣẹwọ̀ rẹ̀ dáadáa. Pàṣẹwọ̀ rẹ̀ dáadáa.